Good evening, Ekalisa. Good evening, Ekalisa. Yes, sir. Good evening, everyone. I greet everybody, and also I'm using this medium to welcome every one of us to another edition of our weekly classes. So, as we have known, this is not the first one. This, so by Allah's sake, will be the fourth one today, inshallah. So, Alhamdulillah, so far that we have been moving, and this is where we are. So, we pray to Allah Subhanahu wa Taala for what we have started to make the ending of it more easier for us and to make it more beneficial. So, we should not forget our goal, as I usually remind us all time like this when we're having our classes, that our main goal for this group first is to foster unity. That is to bring ourselves back together, to make ourselves feel one as we were then when we were in school, to make ourselves known that okay, Alhamdulillah, we can be in different places, but we are still together with our souls and also our brain, and we are still connecting together with chats and talk almost every day. So, which could be a very great thing, because with that particular unity, it can make us to achieve a lot of things. That's one. Second thing, part of our goal for curating or bringing back our community is that we also want to benefit ourselves. So that is what comes up with these weekly programs that be, as Yoruba used to say, pé àtilé náà láti máa ń kẹ́sọ̀ọ́ ròde. So we actually want to keep ourselves pẹ̀lú àwọn nǹkan tí Ọlọ́run bless wa pẹ̀lú. So from there, we'll be able to gain, and we'll be able to leverage on whatever things that we've gained. We can also teach our children, our families, and also we cannot take the same thing back to our environment. That's part of our goal. One part of our goal is that we also want to go back to our community, the community that made us to be together, the community that brought us together back then. We also want to go back to it, benefit them, both monetarily and non-monetarily. That is, with money or projects or anything that we can contribute from the wealth that God Almighty gave to us, or anything that we can benefit them with what Allah gives to us. But it's not money. And part of our goal, lastly, is to also ensure that our community also benefits from whatever things that we have. So what I mean by community is our community at large, starting from Ilorin, different places that we are, and also Nigeria. And even Tolomatunfe, we can even go beyond that. So we should not forget. So which means with whatever things that we have been doing, we should not forget these aims and objectives and our goals. So we must remind you about it every week so that having been said that, today is another episode of our class, as I've said, and inshallah we are going to start. We will not delay our time again because we don't have enough time. So, and our topic today is home farming. Home farming. So that is starting from your backyard to the market. So that is taking the market from home. That is home. How can we make it a market, a mini market space for ourselves? And from there, as máa rí owó, a máa rí látara rẹ̀ náà. Wọ́n wá sọ pé oní nǹkan náà la máa ń gbé nǹkan fún. Wọ́n sọ pé ẹni tó bá tọ́ sí nǹkan, wọ́n sọ pé òun náà ní ẹgbẹ́ fún. So àwọn bàbá wa tán tọ́ sí, àwọn náà fẹ́ tukọ̀ ètò yẹn náà lénìí. So àwọn náà tún ni president wa. So gbogbo wa yányán bá ṣe pọ̀ tó, àwọn ni Ọlọ́run gbé sí orí pé kán máa darí wa. Láti ìgbà tẹ́yìn tí ń ṣe kò bàjẹ́, à ń bí Ọlọ́run kọ́lọ́run kó má jẹ́ kó bàjẹ́. Gbogbo àwa tí àwọn ń bẹ lábẹ́ wọn náà, táàjọ ń tukọ̀ ètò náà, táàjọ ń ṣe, Ọlọ́run mọ̀ fún àwa náà ní sùúrù àtọpọlọ tá fi máa lè contribute tí ó fi máa lọ síwájú. Àmì Allah subhanahu wa ta'ala, ẹ̀bùn quality leader tọ́lọ̀ máa ń fún ẹ̀dá, kọ́lọ́run kó tó bá fún wọn. Ọpọlọ wọn náà kọ́lọ́run kó má jẹ́ kó jọba. Iṣẹ́ wọn náà tó wá ń ṣe, eléyìí táwọn náà tó fẹ́ benefit ń bẹ̀ yìí, kọ́lọ́run kó tó máa fi àlùbáríkà tó pọ̀ sí, kó jẹ́ kí yóò máa gbòòrò. Mo really appreciate wa.
àbá sí máa mi ń pàtẹ́wọ́ fún àwọn náà ń pàtẹ́wọ́ fúnra wọn ni mo sí oríire olùkọ́ àmà mi ń pàtẹ́wọ́ fún wọn ni so ọ̀dà kò sí wàhálà ẹ mọ̀ wọ́n rí ẹ ṣeun ọlọ́run jò dáa fún yín bẹ́ẹ̀ tí wàá mi ń pàtẹ́wọ́ fún wọn yẹn ẹ̀ nítorí kò easy kéèyàn jẹ́ adarí ọlọ́run kò ṣe rọrùn fún wa so adarí tán inú àwọn èèyàn sì dùn sí mi àmì Allah subhanahu wa ta'ala kí o bá wa ṣe rọrùn so láì nígbà tí àsìkò wọn púpọ̀ so wọn ó take wa through bó láti fẹ́ táwọn náà bá sì lè dàgbẹ́ bí tiwọn bó làwọn náà sì fẹ́ mọ̀ nípa àgbẹ̀ at least tá a sì lè máa ṣe nǹkan tá a máa rí jẹ bóyá bí ata díẹ̀ tá a lè máa rí jẹ àbí àwa nídìí ọbẹ̀ yọ àbí kìíní kan ẹ mọ́ bínú o Yorùbá mi lè má lọ so bó làwọn náà sì lè máa ṣe àwọn nǹkan yẹn fúnra wa that we can feed tábà tó wá rí pọ̀ we can also take to the market so ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tó pọ̀ jùlọ àwọn náà mọ̀ sọ so màá gbé máìkì fún wọn gbóngbóng so kán bá wa tukọ̀ ètò náà ó yá sá. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alaikum salam. Ẹ kú atótó ni a kú ìdarí tọ́lọ́run ní kẹ́ ẹ máa rí wa darí. Ìgbà náà là ń darí ara wa so ògbà náà lájọ ń ṣe so alhamdulillah dúpẹ́ gan Ọlọ́run máa bá wa pẹ̀lú yín Ọlọ́run bá tó máa fún yẹn ní okun àti àlàáfíà ara so kò ní bá a fi yín lẹ̀ níjẹ́ kó máa wà ní gbogbo àgbà gbogbo àti gbogbo náà lápapọ̀ láì ní gbàgbé ara wa so àti dóde àwọn èèyàn àti gbogbo àwọn tí wọ́n wà níkàlẹ̀ náà sọ Ọlọ́run náà wà lọ so kì í ṣe pé tá a sọ the topic of today is home farming starting from backyard to the market àgbọ́yé náà ní ká gbọ́yé nǹkan kékeré and practically gẹ́gẹ́ mo fẹ́ jẹ́ ká mọ̀ nípa kì í ṣe ká kọ ẹjọ́ it's not about just writing kí n máa ka ìgbó kalẹ̀ àbí kí n mú ẹjọ́ tó pọ̀ so kí ni jẹ́ home farming òun náà ni pé àwọn compound wa some of us ní tá à ń gbé àwọn àyè kéékèèké tá a ti ẹ̀ bóyá àyè yìí ò kì í ṣàyè kan tó ṣe lọ títí but bóyá à ń rò látàpín tí gbogbo wa mọ̀ ní pé bóyá ká kọ ebè ní ebè gbọrọ àwọn gba yìí a lè kọ bẹ̀ síbẹ̀ so ìyẹn kọ́ ó lè jẹ́ bí placement náà ó lè jẹ́ orí veranda wa so ká bẹ̀rẹ̀ àwọn oúnjẹ tá à ń jẹ bẹ̀rẹ̀ látòrí ọyọ́ tó ń ṣe dápọ̀ yẹn ọyọ́ la mọ̀ sí léèbó à ń pè ní jute tá à ń pè ní ewédú so àwọn ẹkù náà àwọn ẹ̀fọ́ kéèké tá à ń jẹ náà gbogbo yín là ń lọ rà lọ́jà á sì ń jẹ ojoojúmọ́ àwọn ata tó fi má ta tòmátò náà ifun tó fi má wọn kùkúmbà náà gbogbo wa náà la láìka àwọn kinní yìí a sì mọ̀ pé wọ́n ń ṣara lórí bọ́ àmọ́ irú àgbẹ̀ tí ń gbìn ọ̀pọ̀lọpọ̀ aláàmọ̀ àgbẹ̀ tí ń gbìn so táwa náà lè mọ gbin kinní yìí nílé fúnra wa láti jẹ́ kí ká fi mójútó àlàáfíà ara wa náà ni ká bàa mọ̀ pé ṣé wọn ò mọ lókè ń gbàgbọ́ náà là ń gbọ́ pé GMO kò sí GMO wọ́n ní fa cancer of a thing like that gbogbo wa náà là ń gbọ́ oríṣiríṣi báyẹn láì ní fásitì àwọn náà lè ṣe kinní yìí ẹlòmíì so ideology náà ló ti lọ gbogbo màá ti bẹ̀rẹ̀ ní táìmù kì í ṣe nǹkan tó lọ fà rárá so láì ní fásitì ara wa gùn so ti ń jẹ́ home farming náà nìyẹn ìtumọ̀ rẹ̀ náà jù báyẹn náà lọ àwọn space tó wà nílé wa ifun tó èyí tó ń bi tí wọ́n bá ti interlock àbí bá ó jẹ́ wọ́n ti floor rẹ̀ a lè ṣe sack farming so gbogbo ẹ̀ náà la brush through a sọ̀rọ̀ nípa ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ tó yẹ pé tí ì bá rí pẹ̀lú àsìkò wa tí ì bá rí ibi parí rẹ̀ tán àwọn èèyàn ní access àá náà la nira wa tó bá nídìí nǹkan látọ̀dọ̀ ẹnìkan ní gbogbo àyè gbogbo àná jọ nídìí ara náà ni màá kàn sí so pé àmú nídìí kan báyìí so láì ní fásitì ra kí ni ìwúlò home farming so àwọn náà mo ti sọ sẹ́yìn a máa jẹ nǹkan tó fresh gbogbo nǹkan tá à ń jẹ ata ni agbó là ń ṣe bẹ̀ ó jẹ́ lèwe wọ́n ṣe bẹ̀ fún wọn lè ní mọ́mí ẹ̀wọ́ àbí o ti fẹ́yàwó ni gbogbo àná là ń ṣe àwọn kìíní lójoojúmọ́ á lo ata á lo tòmátò gbogbo ẹ̀ báyẹn so a máa jẹ nǹkan fresh kọ́sì ìwọ náà ló mú tòmátò fún ààrẹ ìwọ ló gbé fún ààrẹ so o mọ n tó mú láti kékeré tó fi dàgbà tó fi ń ka ìwọ inú rẹ tí wọ́n mọ̀ lò pé yes èmi mo gbìn so akọ ẹlẹ́kejì ni pé gbogbo à ń mówó gbogbo alamọ bí tòmátò ṣe wọ́n ní sàtàtà bẹ́ẹ̀ ni wàláì gbogbo alamọ bó ṣe wọ́n ṣe gbogbo ẹ lásìkò tá a bá wo àwọn àsìkò kan sẹ́yìn dáadáa bá rí December January ata tòmátò wọ́n pọ̀ lọ́jà yẹn dáadáa bẹ́ẹ̀ bá wù wọ́n if you look at it currently they are very costly so I don't need to dwell more so tá a bá ń gbìn nǹkan díẹ̀díẹ̀ yìí tá a rò bóyá kò nítumọ̀
tá a bá ń gbìn lọ́dọ̀ wa seriously ó máa reduce àwọn expenses pé abalágbájá give me please a fẹ́ ra ata a fẹ́ ra so kò ní sí yẹn mọ́. So ẹlẹ́kẹta environmental sustainability fífún àdúgbò wa gan náà a lè keep wọn for a longer period so a lè maintain wọn so gbogbo kò lè mọ kò kàn ní fọ́nká anyhow space tá a sọ pé yìí a máa dalẹ̀ síbẹ̀ so a lè sọ bí tá a mọ̀ fi gbé ata tomato tá à ń jẹ so àdé tá a bá sì tún gbìn tí à ń rí tomato tá à ń gbìn ẹ rí ti gbogbo ẹ̀ àdúgbò àyíká ó neat so àdé tí yẹn máa gbìn kẹ́ fúnra yẹn gan ọkàn yẹn máa balẹ̀ pé èmi mo mọ tí ń jẹ sọ́kàn ara mi so ànímọ̀ sí so ó jẹ́ organic ni kẹ́míkà ni fertilizer tó ń fi sí ló jẹ́ kó máa tóbi gbàǹgbà gbogbo yẹn á eradicate rẹ̀ sàánà la máa gbìn fúnra wa so gbogbo èyí ó máa ràn wá lọ́wọ́ tá a bá lè máa gbìn àwọn nǹkan yìí fúnra wa so lẹ́yìn ìgbà tá a ti sọ̀rọ̀ yìí kí làwọn nǹkan tá a lè máa gbìn so sẹ́yìn pé gbígbìn ni màá bèsì lé lérí jù sẹ́yìn pé ara àwọn nǹkan tí ó ń fa mi bá bí à ń ṣe àwọn adìẹ à ń ṣe nǹkan nínú compound wa náà táwọn yẹn fi ń generate òun náà wà there are many of that also but here today basically I just want to talk about these vegetables àwọn nǹkan kéèké àwọn nǹkan tó jẹ́ nǹkan irúgbìn náà lèmi fẹ́ sọ̀rọ̀ ara àwọn èèyàn tó padà bá a sọ aláwọn scholars tó pọ̀ gan tẹ́lẹ̀ bá a sọ nípa ti àwọn animals náà that's so small spaces tá a ti rò pé èyí wọ́n ti rẹ̀ àwọn náà ni a sọ̀rọ̀ nípa what are the common crops tá a lè gbìn so we have leafy vegetables ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ní ìdásẹ́ máa ń but àwọn kan ara létí náà ni gbogbo àná la mọ̀ but kákan gbára ní gbìyànjú kí wọ́n mọ̀ pé irú community à ń ṣàǹfààní fúnra wa a ti ṣe àwọn àǹfààní tá a ti àwọn tó ti presence àwọn tó ti kọjá ẹ ti rí pé àwọn àǹfààní dẹ̀dẹ̀ díẹ̀ so a ti mọ̀ pé hypertension kí ni máa ń fà á so a lè mọ báwọn èèyàn náà sọ dẹ̀dẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ náà lélẹ́yìn náà kákan fi ran alẹ́ gbogbo àná la à ń ṣàgbẹ̀ bò á tá a súnmọ́ bó láṣẹ tá a bá rán sí ká gbára nígbìyànjú láti ti ṣe pé àṣẹ àti ẹ̀ lè ṣe báyìí bẹ́ẹ̀ ni o àwọn space kéèké tí wọ́n rò pé kó kàn mọ́ wéṣì wallahi èèyàn lè ṣe so a lè gbìn ẹ̀fọ́ a lè gbìn ewédú a lè gbìn kí ló kọ rẹ̀ ṣòkòtò ọ̀pọ̀lọ́ ìṣe ń jẹ kẹ́náfù là ń pè ìrántí so ẹ̀fọ́ tẹ̀tẹ̀ náà oríṣiríṣi ẹ̀fẹ́ so ṣọkọ náà wà a lè gbìn tí ata àwọn ará sídìí wọn ọjà wọn ń ta gbogbo àwọn sídìí wọn yìí lọ́jà ara ta ródó ní tá ń pè ní habanero scotch bonnet bell pepper tàtàṣé yẹ́lò rẹ́ẹ̀dì ó kọ́mọ̀ dáadáa tá a lè gbìn ní tí ò ní gbà ń lo kẹ́míkà kan tó jẹ́nu compound wa díẹ̀díẹ̀ nìyẹn mọ̀ ẹ̀ ń wà tá à ń primary school abc náà ń kọ́ wa alhamdulilayi obi tá a délé ní ìwà tá a filẹ̀ tá a abc ó di tá a ń join word pọ̀ ó di tá a padà ń ka sentence tá a padà ń gbọ́ túmọ̀ díẹ̀díẹ̀ tá a bá dún ní mọ́ tá a bẹ̀rẹ̀ kéèké tá a rò pé à ń kékeré yìí wàláì pẹ̀lú gáìdì pẹ̀lú pé yẹn fẹ̀mí sí pé inú ìdùnnú yẹn gẹ́gẹ́ pé mo gbin ata tí ń wù díẹ̀díẹ̀ yìí ìyẹn kó jẹ́ kí yẹn náà máa wá mọ̀ sí nípa rẹ̀ yóò sì súnmọ́ alhamdulilayi àwọn tí irú àyè náà wá bí àtàwọn mí náà nu wa tá a lè súnmọ́ pé ibi tí mo bá dérè ẹ dákun ẹ máa gáìdì mi bó ṣe rí náà nìyẹn kò jù báyìí náà lọ bẹ́ẹ̀ lómi ṣe bẹ̀rẹ̀ nu compound rẹ̀ nu wallahi ó sì fi generate millions of money èyí tó clear ni so bó ṣe rí náà nìyẹn tomato àwọn cucumber àtàwọn oríṣiríṣi àwọn tó jẹ́ àwọn herbs ìró àwọn ó lè mẹ́ja ó lè jẹ́ àwọn spicy náà àwọn bíi àwọn scent leaf kí ló kọ ẹlẹ́ẹ̀kejì ẹ̀ báyìí tẹ́ máa ń lò dáadáa àwọn tí wọ́n máa ń tẹ́ lẹ́yìn àwọn nǹkan èyí tá a ti mọ̀ pé àwọn nǹkan tá a lè gbìn nǹkan tá a sì nídìí ojúmọ́ náà ni lọ àwọn nǹkan tá a wá need nígbà tá a ti ní space àyè díẹ̀ tá a rò pé àyè yóò jẹ́ mọ̀ kankan yes nǹkan tá a need náà ni pé a need àyè díẹ̀ and then security làkọ́kọ́ tó bá láàyè tó rí kí o ra pa tó mọ̀ pé àwọn livestock bí àwọn ẹran ṣùgbọ́n àwọn stubborn tòyún make sure àyè yìí safe àwọn ẹnu ò ní débẹ̀ wàhálà nǹka àkọ́kọ́ nìyẹn tó bá lọ ṣe wàhálà tẹ́ran bá jẹ́ ọkàn ló padà kó mi wòye ṣé méjà rè so kí o kọ́ secure àyè yẹn náà gbogbo àyè kékeré yìí sẹ́rùn ní débẹ̀ ìyẹn ẹ̀kejì náà ni pé omi
àná pé àwọn plant need omi táǹgbà àsìkò ojú láwà báyìí nìsín so inú kẹta need ni a wá àtìmọ̀pá máa fún wọn lómi tó bá di inú ẹ̀rùn a lè máa ṣe so kí làwa ṣe wá ṣe àwọn nǹkan mú kàn ká àwọn basic things tá need so that ká tó wá bẹ̀rẹ̀ pé ká lọ procedure bá ṣe wá ṣe gan those are the material we need so pẹ̀lú àwọn tá a bá ní iyẹ̀pẹ̀ nílẹ̀lẹ̀ láì tí ó ṣe pé inú yẹri lẹ́lẹ̀ ni a lè lo kí ló kọ rẹ̀ cement bag gbọ́nà láàrin náà line cement bag òun ló súnmọ́ jù má padà síbẹ̀ má padà sí ẹgbẹ́ tá a lè ṣe ni cement bag yẹn náà ni wàlọ́ọ̀yì cement bag tẹ bá ti bó ṣe 5 ni bó ṣe 10 ni on that orí cement ọ̀dọ̀ yín tẹ́ ti rẹ̀ yes a lo cement bag a ti mọ̀ pé normally àtàbẹ̀ gbìn ká ní the soil now a ti mọ̀ pé tools tá a ń lò kàn níbi ọkọ́ láti fi bu iyẹ̀pẹ̀ rẹ̀ àbí láti fi mix iyẹ̀pẹ̀ pọ̀ àwọn antrowell àwọn kìnìún kékeré máa fọwọ́ máa bu iyẹ̀pẹ̀ àdá onídìí àtúbá tó wá gbé bẹ́ẹ̀ bá jẹ́ lẹ́lẹ̀ tó lè clear rẹ̀ àwọn normal thing náà nìyẹn so I think those are just material and sometimes ìyẹn lè lo bucket láti fi mix ohun tó bá jẹ́ dry season and then ìyẹn á make sure pé bẹ́ẹ̀ síbi tí òun lè penetrate ni those are the just basic things we need easy and our surroundings they are outside the àwọn compound wa yes àwọn kan tá nínú ẹlòmíì ní water can kò ní láti dààmú ààrẹ bucket tó fi wọn lọ tọ́lẹ̀tì yẹn bá ti mú kó kékeré sí ibi lọ bomi sí ọkùnrin bẹ́ẹ̀ náà lọ now what are the other material we need about soil is everywhere is dry cow dung where cow dung or poultry manure dried one the one that already dry so èyí tó ti gbẹ òun náà lákàrà miss that is organic procedure náà láti bẹ̀rẹ̀ yìí tábà ti wá sack cement bag òun ló common jù òun ló a lè rí jù àbí even cement bag yẹn gbọ́n sì wọ́n wà porous omi máa ń jà látara wọn so tábà ti wá cement bag yìí tá fọ́ nù tí cement ti kó mbẹ ìyẹn ti wà bó ṣe 10 náà let's start small if it's 5 if it's 10 you can start with it's okay so cement bag yìí iyẹ̀pẹ̀ wa kó láti prepare iyẹ̀pẹ̀ wa lásán so a lè wá dry mo sọ pé a ní poultry manure tó gbẹ ìdájí sì gbé adìẹ ó lè jẹ́ ti broilers àwọn broiler gbé adìẹ àgbèjì rẹ broilers ká mix rẹ dry one or decomposed one so ó lè jẹ́ gbẹ màálù náà tó ti dry tó ti decomposed ìsèpò sì wà ní fresh one àwọn tẹ bá lo fresh one ní pé wàá padà burn plant yìí during the process of mineralization tó fẹ́ convert so ó máa padà burn plant so tábà ti wá rí dry one yìí so this dry poultry manure ìgbẹ́ adìẹ ní kúkúrú tábà ti mix rẹ̀ papọ̀ mọ́ sọ́ọ̀lì wa in ratio a máa sọ pé bá 3:1 tó wà ń bẹ̀ náà ni pé irú tó wà ń bẹ̀ ni pé kí cow dung yẹ ó àbí ìgbẹ́ adìẹ kó má pọ̀ jù ẹ̀mẹ́gbàgbé tó gbẹ kó má pọ̀ ju ìpẹ́ lọ ìpẹ́ náà ni ó pọ̀ jù ní ká bá dá sí ìdá mẹ́ta yẹ pé ó kó ìdá 3:1 ní kó ìdá mẹ́ta so cow dung tá fẹ́ lò ní kó ìdá ẹ̀yọ̀kan wàláhì tá bá ṣe báyẹn this ó lè gbé plant wa tí ó fi parí complete wọ́n fi parí life cycle wọn so àwọn 50 I think it's 50 kg of cement bag tá bá píìlì rẹ̀ half rẹ̀ kó má pọ̀ jù náà ifun tá bá dá sí mẹ́ta a lè fíìlì ẹ̀ sí 1/3 nínú rẹ̀ tó ṣàga sókè díẹ̀ ìdóni tó bá tí wọ́n bá wò yẹn lè kí wọ́n lè kí ló perforate rẹ̀ but tí o bá rí pé bóyá cement bag yẹn wà ó lè lùsì omi tẹ́ because kó má lọ sókè sísàlẹ̀ so kó bàrà lè má lùsì omi so yẹn lè fi bá bí nǹkan sharp object fi gún kó wà perforated so tá bá ti ṣe léyìí ìpẹ́ wa a lè wet rẹ̀ proud to ká tó transplant síbẹ̀ one thing tó wà ń bẹ̀ ni pé tó ọpá ta la fẹ́ gbìn kí n kó lápòyọ if it's ata either the banana pepper which is tami òun náà gbọ́n bẹ̀rẹ̀ òun wà very hot òun la sábà máa ń gbìn so tọ́ pé tomato náà ni tomato wà lọ́jà ẹ̀ kì í ṣe pé gbogbo alámọ̀ pé fún akànlè da tomato lẹ̀ ni ó sì wù fún wa rẹ̀ yes that is àwọn náà ni a lè lò wọ́n we can use them tá bá ti
the only thing yẹn ṣe pé inú báàgì ọ̀nà báàgì tá a prepare yìí bí a 10 for example 10 yẹn fẹ́ lò can use one láti fi nurse yẹn lè da gba àwọn tòmátò yẹn tí yẹn rà lọ́jà ọmọ tòmátò tí yẹn yọ yẹn kí yẹn ó dà sójú kan kí yẹn ó kàn fi yèèpẹ̀ yẹn fún lójú tí yẹn ẹgbẹ́ àti prepare soil báyìí if at all we got it all is not clear but we just proceed as normal thing tí gbogbo àwọn ọmọ náà ni a lè prepare nursery wa so Yorùbá máa ń pè ní kíyàn ó pa kòkò àbí kankan so èèyàn kọ́ nurse péyàn kọ́ nurse tomato àbí ata bá ṣe máa ń nurse wọn náà nìyẹn kì í péyàn máa ń gbìyànjú sórí feed directly so báàgì tá a ti prepare assuming na it remain like 8 for example èèyàn arrange rẹ̀ accordingly ní space díẹ̀díẹ̀ tó wà lọ́dọ̀ wa yẹn náà ni you just arrange it the nursery tomato takes like 21 days for you to be ready to transplant tí ẹ̀ ń bá fi sínú báàgì kan bẹ́ẹ̀ ẹgbẹ́ iye lo space just veranda tí wọ́n rò bóyá kò wúlò yìí báàgì yẹn tó ti fill pẹ̀lú yèèpẹ̀ náà ni wàá sì fi sí ìyẹn sì á máa fomi sí díẹ̀díẹ̀ àsìkò òjò ní ìtọ́jú bá rọ̀ sí ẹ máa rí i pé pẹ̀lú yèèpẹ̀ yẹn ti wà fortified pẹ̀lú àwọn cow dung tí yẹn ti fi sí wa ni ó complete life cycle plant yẹn tí ó máa ṣiṣẹ́ lọ dáadáa so tomato bẹ̀rẹ̀ sí grow when it's like 21 days àti ìsìn náà bá ti ẹ mọ̀ pé àti ìsìkò ti gùn tó up to like what we can say 15 centimeter depending on the variety so with that ìyẹn lè transplant wọn bóò ni ó ṣe wá àwọn yèèpẹ̀ tá a ti ṣe kalẹ̀ yìí tẹ́lẹ̀ make sure pé ìyẹn ti ń wet wọn not so shook and make sure that water is coming out from them that is like movinica perforate tó bí kò bá tí cement bag yóò bá open so that ìpẹ́ tí ẹ̀ máa ń fi sí wọn kò ní wà water lodge èèyàn rò pé bóyá ń jáde so tomato bag 21 days atarodo ẹ ṣáà rí pé wọ́n ti ga díẹ̀ wọ́n á ti ga tó àti 15 to 20 centimeter tall láti ilẹ̀ so ìyẹn á transplant wọn how do we transplant ká má damage wọn so I don't want to go into level tí ẹ lè fi bẹ̀rẹ̀ ní báyìí fún léèyàn fún ìbẹ̀rẹ̀ so tí n bá kọ́ ráhàn yìí ṣe náà èèyàn lè wá lọ gbé ìdí ẹ pé these are the local methods we are using that we know that that's how it is being done and I've practiced that also yes I can say it I'm one of the what I'm explaining to you is what I've done if I have the video I think if I check my system I will share you how it is arranged in my compound I think it's around 20 bags. That's what I did. If you cannot do that 20 bag as your space, you can just do 5 just to see. And with this, just atarodo and tomato mo ń sọ̀rọ̀ nípa we can do àwọn what's it called? Àwọn ewédú àwọn ò lè lọ títí báyẹn. Irú àwọn báàgì èèyàn kàn lè fọ́n wọn síbẹ̀ wọ́n á sì wù jáde dáadáa. Gba àwọn tomato ní pé ìyẹn á kọ́kọ́ fún wọn sí ibi ìyẹn á pè ní nursery so ìyẹn wá transplant ìyẹn make sure tó bá fẹ́ transplant ìyẹn á bù mọ́ yèèpẹ̀ ni kó bá má damage root wọn so ìyẹn wá gbé ẹyọ kọ̀ọ̀kan sínú báàgì kọ̀ọ̀kan kì í ṣe pé méjì torí tó máa yẹn mọ̀ pé ládùú yèèpẹ̀ yìí nínú adùú cement bag yìí ṣéèyàn ní waste rẹ̀ báyìí rárá tán bá padà establish náà tán bá tóbi tán pé báàgì ẹ̀gán lè má gbà wọ́n dáadáa mọ́ so náà ni a fi lo báàgì ẹyọ̀kan náà ni yóò transplant sínú báàgì kan if you have 10 so ẹyọ̀kan yẹn ni yóò transplant sínú wọn you can do it for tomato the same thing and you can do it for pepper kan náà ni a ṣe kankan náà ni a ṣe báyìí so after that one it takes after we transplant it takes 3 months after transplant 2 months. That is 8 to 10 weeks after transplant 2 months náà ni tí yóò fi bẹ̀rẹ̀ sí máa harvest tomato so náà ni this now comes the cultural practices ìyá mi make sure pé yẹn ṣé wọ́n wà àti sómi wà ń bẹ̀ not too wet and not water lodge àti ìsìn láàárọ̀ kí wọ́n tó jáde pé iṣẹ́ yẹn sómi wà ń bẹ̀ yes tómi bá ti wà ń bẹ̀ ó wà okay kì í ṣe pé omi tó wà ń bẹ̀ kó tó wá tún wet àbójú ọ̀rọ̀ lónìí ó tó wá fẹ́ jáde tó wá tún wet rárá ìyẹn ti ń pa ìwọ̀ntúnwọ̀nsùn náà ní bí èèyàn náà ni tó bá ti mú mi yóò jù ó ti wà ò ní gbádùn ààrẹ so ó bọ̀lọ̀ wà moderate bí àwọn èèyàn náà làwọn náà so what are the conditions kúkúrú tí máa ń fà à ń rí kéékèèké náà ni àwọn ní lọ bí condition yẹn mọ́ but kí wọ́n mọ water lodge wọn pọ̀ kí
kí wọ́n sì make sure kí wọ́n tó jáde kó lè kí wọ́n fún wọn lómi tó bá jẹ́ dry season. So irú báàgì ẹ̀ wáyé tí wọ́n wá fẹ́ ṣe ẹ pé tòmátò nísìnyí tẹ́ bá wọn àwọn challenge táwọn tòmátò àwọn èèyàn wa ní ni pé wọ́n padà bàtà tó bá bẹ̀rẹ̀ sí gbé ọmọ wọ́n á fẹ́ máa wó ṣubú. So because of the heaviness of their fruit, what you can do is just look for a bamboo stick. You now put it ìyẹn á tì bọ ibi tí plant yẹn wà so that ìyẹn á lè mú àwọn okùn kéèké ìyẹn ó lè máa fi gbé wọn dó, we call it staking. Á fi gbé wọn dó kò sí tí wọ́n bá ṣe ga tó àṣọ àti igi tí yẹn kì í bọlẹ̀ yẹn tó ga tí yẹn sì fi àwọn okùn kéèké tie wọn papọ̀ mọ́gi yẹn, no matter how they carry the fruit kó ṣe fruit 20 náà carry, they will still remain there perfectly. There is a video I will share us after this. So if they do their staking and it's okay. But for us, that's more than stick that somebody going to be what perfectly is good for a stick at least like 2 meters tall or more than that. So let me say like 3 feet 4 feet ní gíga. Asáwọn ibi tó bá tó náà ṣe máa ń ga ọ̀gá tó wà iwájú tó tiẹ̀ ga tó height yẹn ó wà òkè ká mọ̀ lọ báwọn àtàwọn kìíní ká kì í bọ bí ìyẹ̀pẹ̀ yẹn tí ń grow tomato yẹn bóyá nígbà tó bá tomato yẹn tá bá transplant wọn mo sọ pé oṣù méjì náà ni wọ́n ń gbà wọ́n, oṣù méjì tí wọ́n bá transfer tomato àti rodo oṣù méjì náà ni máa ń gbà wọ́n tí wọ́n á fi bẹ̀rẹ̀ sí àti tí wọ́n bẹ̀rẹ̀ sí harvest wọn. Ó jẹ́ local variety ni ó jẹ́ hybrid ni, that is how it is. So àwọn kan ìyẹn need àwọn hard fertilizer sáwọn ọmọ. The what you can do is that àwọn èèyàn tí wọ́n bá fẹ́ ẹ pé gbogbo àná ni fertilizer ń ṣe ajílẹ̀ la pé bí oúnjẹ tá a náà jẹ ni nutrient wọn ìpẹ́ lè mọ ó lè wà ó lè ní àwọn traces element but most important 3 element tó ní nitrogen, phosphorus and potassium wọ́n lè mọ ní tó. So ó láwọn kẹ̀mí náà tí wọ́n lè máa fi sí àwọn míì ní bá bí for example ní fún àsìkò tó ń bá yí fruit wọn bá bẹ̀rẹ̀ sí jáde dáadáa àmọ́ ti flower ìyẹn lè fọn ewu sí kó lọ pọ̀ ju bóyá ọwọ́ yẹn báyìí kí yẹn wá fi sí it enhance the phosphorus potassium and the ní tá a mọ̀ ní pé potassium is for flower conversion, the flower to fruit conversion. It boosts the flower and makes the flower to convert to fruit. So àwọn yìí kí nìkan tá a máa ń ṣe ni pé tomato ó láwọn yàtọ̀ sí ewé àwọn kan mọ̀ pé àwa ò ní ṣe bá ṣe máa àwọn ṣe máa ń ṣe ní tomato máa mú tí tomato máa ń grow lọ máa ń ní àmọ́ pé ní sucker àbí side shoot wọ́n máa ń grow in between the leaves kálẹ́wé stem wọn ló lọ rẹ báyìí. I will bring the example to the group. Táwọn stem wọn ló lọ báyìí ewé wọn rẹ báyìí wọ́n máa ń yọ tí ò bá ti débi tí first flower bá ti jáde gbogbo àwọn side shoot a máa remove rẹ̀. Reason ni pé ó máa create enough ventilation fún wọn and secondly ni pé ó máa jẹ́ kí flower tó bá gbé alápò lókè yẹn ó máa jẹ́ plant yẹn ó focus láti lọ sókè àyẹ́ láti jẹ́ kí fruit yẹn ó tóbi. So kò ní tètè sí wàhálà pé plant yẹn ti gbọ́mọ ju wá tètè ṣubú. So ẹ má gbàgbé staking, the important thing is staking and I've told us what we need to do and the same thing to applicable to pepper. If we are going the both pepper either tàtàṣé ni àbí rodo. So with this you are giving them the water they need, you staking them because you prevent them from falling down. With this at the end of 2 months, assuming you nurse by January, you transfer by February. So February throughout February, March ending, you start harvesting or first week of April. So that is it. Àwọn tomato bá ṣe máa jẹ tomato bó ṣe márùn ló fẹ́ ṣe tó bá ṣe aláàkọ́ tó ṣe mistake you improve going further. Pé àbí I'm here, ask me what is happening. And for the àwọn rodo àwọn tomato gbọ́ àná la mọ̀ ẹnu jẹ́ àbí sorry àwọn ẹ̀fọ́ àwọn easy gan àwọn yẹn tá bá ti lọ ra síìdì wọn lọ́jà kò ju 1000 láwọn agolo kan lọ. So ìyẹn ọbọ̀nà tí mo kàn fẹ́ sọ ni pé tó pa àwọn ẹ̀fọ́ tàtàṣé ni sorry ẹ̀fọ́ ṣọkọ àti kínní ni pé ọmọ wọn pọ̀ ìyẹn kan lè dálẹ̀ lẹ́ẹ̀kan náà. What people used to look for dry sandy soil our mix it papọ̀ so that tó bá ń dálẹ̀
omi ọmọ yìí ò ní pọ̀ sáni omi yẹpẹ̀ yanrìn yóò máa dàpọ̀ mọ́ wa ò ní bọ̀m̀bá di space wọn tó gbogbo àwọn báàgì náà la pípẹ́ bá ṣe pẹ́ ẹ̀ tá a bá fi sí wọn lọ báyẹn wọn á wù báyẹn sódà yìí ò ní bọ̀m̀bá di ẹ̀yẹn kò ṣe pé bóyá bí àwọn tòmátò àti ro ṣe ń jẹ́ ọ̀kọ̀ọ̀kan nínú báàgì àwọn sí mẹ́mbà tí a pípẹ́ yìí náà ni wọ́n á ṣe jẹ́ so ìyẹn tó wà just the knowledge about watering them ó ṣe kókó and the staking tó ń bá bẹ̀rẹ̀ sí harvest wọn náà the procedure thing so tá a máa ṣe ní àsìkò lè má gbà wá lọ síbẹ̀ so kíní tí ń kẹ́hìn ẹ̀kọ́ rédíò àná ni pé bá ṣe bẹ̀rẹ̀ àti gbogbo àná la mọ láti gbé àwọn nǹkan yìí bẹ̀ àti bẹ̀rẹ̀ àti pé àti guidance ẹni tí ó mọ guide wa pé àbò la ṣe kíní yìí so àlẹ́yìn tí kíní yìí wà fún náà nìyẹn láti ràn wá lọ́wọ́ so láti gbára nígbìyànjú láti ṣe àwọn ara even síìdì kùkúmbà àwọn kùkúmbà tá à ń jẹ náà tá a bá rí síìdì wọn a lè gbìn kùkúmbà ẹ lè gbìn kùkúmbà direct sí kíní ata àti tòmátò náà nìyẹn máa ń nọ́ọ̀sì wípé kí n nọ́ọ̀sì wọn díẹ̀ kí wọ́n fi dàgbà síbi kẹ́kẹ́ wa tó transplant wọn tó kẹ́ ọkọ̀ kan wọn ní ọ̀bọ̀dọ̀ wà ní inú báàgì kọ̀ọ̀kan tí àwọn kan tí mo sọ let's start small so I'm a learn let's pay attention and see where we are getting wrong so mo á kí tó finalize ọ̀rọ̀ mi ni pé ìwà tí mo dé bíbá yìí níbi tí mo wà báyìí tí mo ṣe lọ́jà mo pé àṣẹ ni tó ní pàṣẹ mo rí space rí mo sì rí pé cow dung yìí wà so mo wá báàgì mo fọ̀ mo ti ń tún padà à ń ṣe recapture mo wá báàgì sìmẹ́ǹtì like 20 mo sì fọ́ nù so mo wá yẹ̀pẹ̀ mo mix ẹ̀ pẹ̀lú dry cow kíní ìgbẹ́ màálù mo lò wẹ́ tó ti gbẹ dáadáa tó sì wà decompose mo sì báàgì rẹ̀ ìwà tí wọ́n á báàgì mo kó báàgì yẹn kalẹ̀ bó mo ṣe wá ṣe nursery ilẹ̀lẹ̀ mo ṣe nursery sí tó pé yẹ̀pẹ̀ wà níbi ibẹ̀ yẹn mo yẹ̀pẹ̀ yẹn náà mo till mo wá jáde ok sorry mo wá yẹ̀pẹ̀ yẹn jáde mo ṣe wá wà mo sì mix ẹ̀ pẹ̀lú cow dung bó ṣe pípẹ́ àwọn báàgì yẹn so atarodo àti tomato ọjà yẹn náà ni mo sì dà wọ́n síbẹ̀ I'm making sure I'm wetting them it's around December mo sì wet wọn wà tó di bí oṣù kan mo jẹ́ káwọn méjì lóṣù kan àwọn báàgì ẹ̀ tí mo ti prepare kalẹ̀ pẹ̀lú cow dung pẹ̀lú yẹ̀pẹ̀ and everything wọ́n wà so mo ti ń wet wọn kalẹ̀ tó pé dry season ni I'm wetting them mo sì transplant wọn by God grace they all come out well for the bell pepper atarodo gan òun ò really need the staking bí tomato ṣe need ẹ̀ because àwọn tẹ bá wò pé ọmọ wọn kéré kò tóbi ní atarodo kò really tóbi wà tó bá fi di oṣù kan tẹ transplant wọn yẹn tẹ fẹ́ yọ kọ̀ọ̀kan sínú báàgì rẹ má gbàgbé need àwọn fertilizer àti àṣẹ ìmọ̀ wàhálà àbí kẹ́mi ẹgbẹ́ organic là ń grow ìgbẹ́ yà fẹ́ máa fi wọn kòkòrò wá wá but not the first time because they don't use to that wọn ò use aláwọ̀kọ́ wọn ò ní tì wá so as time goes on ni wọ́n á ṣẹ̀ wá báwà tó bá ti afẹ́sàn fún wa bí oṣù méjì so làwọn kòkòrò ló máa wá oríṣi àwọn white flies nínú dry season white fly àwọn kéékèèké báyìí so irú èyí ni a lè máa ṣàlàyé àwọn yẹn but ẹ pé ẹ lè máa consult èmi kí ló lè lò sí from there yẹn kíní náà ni pé wọ́n fi ràn wá lọ́wọ́ àwọn yẹn ń cash out owó wà níbi ata o but ìmọ̀ náà nìyẹn kọ́kọ́ wá síwájú so níbo nìyẹn sì ti lè bẹ̀rẹ̀ òun náà nílé wa láwọn space kéékèèké tá a rí yìí so I think tí ìbá so ata rẹ̀ ṣe dáadáa o mo sì harvest rẹ̀ tomato rí tomato gbìn kì í mọ tomato ní pé issue ní compound mi gbà ọ̀gá mi gbà wọ́n sin màálù ní kòkòrò mi ò jẹ́ but ata yẹn ó last èmi gan ò padà jẹ́ pé èmi ń ṣiṣẹ́ farm àwọn tó jẹ́ èèyàn mi tán ẹ̀ ń gbọ́ wọn ní àwọn ní wọ́n ń jẹ ata yẹn lé èmi gan mo ṣe so ata farm tèmi ṣe lèmi padà ń jẹ àwọn náà ń jẹ ata yẹn so I think if there's any question or the next thing so a máa produce pẹ̀lú time wa so kákan gbọ́ àgbọ́yé ká sì yàn pé kó ta wá lára nígbìyànjú pé a lè fi bẹ̀rẹ̀ kò sí kẹta lè lò gbogbo àwọn ló you are gathering money pé a tó fi mọ wẹ́ni ìwọ náà bẹ̀rẹ̀ díẹ̀ I think díẹ̀ bá àwọn báàgì wá báàgì gbìyànjú àṣọ àti bẹ́ẹ̀ safe ẹgbẹ́ safe náà làwọn kọ́ níbi ẹ̀ sẹ́rùn ní jẹ́
oníjí lọ́jọ́ kẹwàá àpẹẹrẹ ti jẹ gbogbo orí rẹ̀ lọ sọ pé ó lè discourage yẹn so ọlọ́run ràn á lọ ó sì bùn wá ní àrísìkí jù báyìí lọ ọ̀nà àrísìkí ni ó sì náà ọ̀nà àrísìkí tó pọ̀ fún gbogbo wa ni ó sì bùn wá lẹ́mìí gbógun. I think I would like to stop here. So if there is any question or anything so that there may be that I missed, I'll explain. So please let me know. And when we start, we keep learning along. Don't forget when you start this thing and your tomato is growing. So they are aesthetic, they are therapeutic. You know, when artists don't grow, you too can ask the people that are there, or you can search one on yourself. With this, being as a DPR, you might think starting generally, you might think say for what's a union, wallahi. So kì í ṣe pé kò ṣàgìkì nìkan ni àmì àwọn tí ń jẹun lágìkì àwọn tí ń wò ṣe kí ni àwọn tí ń wò ṣàgìkì rárá náà náà ń jẹun lágìkì. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. So I'd like to stop. Thank you so much. We really appreciate you. Wa alaikum assalam wa rahmah. Yes, I really appreciate it. I appreciate our president. Thank you so much. So, at leave the floor by Tabani 1 or 2 questions. About letting Tony Berry can be méjì fún wọn. Jadi Berry can be méjì. Okay. Brother Abdul Kudus. Naam. Kalisa. Mi ò ní question gbogbo ogun kan tó sọ yóò sì yé mi dáadáa. So mi ò ní question. Ẹ ṣeun gan. So ọ̀dà ẹ ṣé gan, I really appreciate. Mi mọ̀ bẹ́ẹ̀ náà ní 1 or 2 things fún wa. Torí a máa parí rẹ̀ náà ni mo rí pàwọ́ mẹ́ta nìkan náà làwọn. I don't really have what to add it. He has give us this thing as well professionally, so I don't think I have what to add it. Generally ni mo ti ẹgbà lérò. Bóyá any advice àbí encouragement, word of encouragement àbí. Okay, no wahala. Assalamu alaikum. Bí president wa ṣe sọ látàárọ̀, kò sí nǹkan kan tó fẹ́ fi jẹ́ kíkiní yìí kó lékún fún wa ní pé kí gbogbo àná mọ̀ pé ìyàwó mi ń béèrè owó ata àsísà mi ń béèrè owó ata, kò sí nǹkan táwa náà ta lè fi ṣe kíni tá lè make use of our space tó wà ní compound wa ju pé tẹ́ẹ̀bá ṣe lè ṣe tó ní normal òkè tán máa ń ká sí tó ní báàgì tán sọ so yóò lè reduce the cost, yóò lè reduce the expenses àwa náà. So be it may be all these leaves ewédú ni ẹ̀fọ́ ni so àwa máa ń ṣe yàn dáadáa. Even tá a bá fẹ́ ṣe gan dáàdi kò sí tí dáàdi bá ṣe wọ́n ní àbúrú lóúnjẹ gbọ́dọ̀ bá mi wá time kó bá mi ṣe kíni kó bá mi clear. So ti nǹkan tó sì ń ṣàǹfààní púpọ̀ ni tata tán sọ òun nísìnyí even a lè mọ rí harvest ń bẹ̀ tó pọ̀ but at least out of 100% èèyàn lè rí 70% téèyàn bá ṣe rà sí yóò jẹ́ kékeré so èèyàn ó sì mọ̀ pé èmi mo ṣe léyìí kò sí pé bí àwọn nǹkan kan rí yàn lójú ń bẹ̀ so nǹkan tèmi rí ń bẹ̀ náà nìyẹn. So I will urge everybody to káwọn náà make use of any opportunity tó bá rí àwọn wọn ti ń ta lọ́kẹ̀ ọ̀dọ̀ wa ẹ̀rù ṣe sack farming wọ́n ti sọ so even sack farming gangan lèmi ń wá kí ọ̀gá sọ̀rọ̀ lérí dáadáa so wọ́n ṣe wá mẹ́nu débẹ̀ inú mi dùn púpọ̀ because ẹlòmíì mọ̀ fún wa ní ẹ̀ńgẹ̀ kò sí kinní kan wọ́n ti da lọ́gẹ̀ ọ̀dọ̀ àwọn ti ṣe kinní kan sack farming is there for us so àbẹ̀ ọlọ́run ọba aláàkóbá san ọba president lẹ́sàn àtàwọn ọgbà àwọn schools wa lápapọ̀ kó sí ìbùkún wa inshallah. Assalamu alaikum. Mo really appreciate yín gan, ọlọ́run bá mi ṣe dáadáa fún yín náà so ó ti wù mí kí ẹ bá wa sọ̀rọ̀ ẹ ṣé gan, really appreciate. PRO wa ẹ̀yin náà bá wa sọ 1 or 2 things àbí tẹ́ bá ní question. Assalamu alaikum. Alaikum salam. Alaikum salam. Network ọ̀dọ̀ mi yóò stable mo kàn lọ mú bọ̀ ni wallahi kí mi fi tààrà rò pé bí a mú gẹ̀ẹ́sì kankan bí a fídíò máa tún wò inshallah torí network mi yóò dára kódà ó tún lè jáde anytime nísìnyí tí ní issue network ní ìlú ọ̀dà àkóso wa kan kí president wa ẹ̀kú akitiyan ọlọ́run ó bá a san ilẹ̀ san inshallah. Okay.
Bàbá president mi ò bẹ́ẹ̀ tún ní kankan tẹ́ fẹ́ sọ. Ó dà pé mo gbẹ́ nìkan wà ń bẹ Ibrahim ìmọ̀. Ṣé kìí sẹ́yìn ni? Mubarak kan kíláàsì wa ló wà president kíláàsì wa ló wà yọparí kíláàsì wa gan ló wà Ibrahim Mubarak ó ṣòfin ìrẹ̀lẹ̀ kan. Kóun náà tó bá wà níbẹ̀ kó sọ sí so that a lè round up and then nígbà tó ti sí question yẹn so àdé nípa ti TPR wí so tó wà ń bẹ̀ tó pé fídíò bá wà ń bẹ̀ tí a ṣe kalẹ̀ kò sí problem pẹ̀lú and then there is a slide but slide ilé ẹgbẹ́ slide ni ó lè má cover fún àwọn àlàyé tó súnmọ́. Àti cover fídíò fún wọn kọ́nà jẹ́ kán lè ráyè wò lókù báyìí. Okay. Brother Ibrahim sanwó à ń bẹ̀ sà ṣé wà ń bẹ̀? Okay nígbà pé bóyá network àbí okay. Kí bàbá okay yes. Alaikum salam wa rahmatullahi. Afẹ́kẹ́ yìí náà bá wa sọ̀rọ̀ ní. Okay, a dúpẹ́ fún president wa tó ti bá a sọ̀rọ̀ látàrọ̀. Lóòótọ́ èmi pẹ́ kí n tó wọlé but based on what I was able to listen to, I actually gained a lot and that's a very good suggestion and let me just say generally what has been happening on this group, it has been something that I'm so much happy to see that at least any contribution from our which is actually going to help because to be candid and to be factual, last week ni mo tó bẹ̀rẹ̀ sí ní we join. So based on what I listened to last week and this week as well, I've seen that I've gained one or two which is actually going to help. A dúpẹ́ fún gbogbo àwọn tó ti ń jẹ́ tó ti ń ṣe kínní ìbọ̀ alátẹ̀yìn náà so kọ́lọ̀ ń jẹ́ kí ó wúlò fún wa kọ́kọ́ máa ṣe ní tákà gbọ́tà ní ilé ìwé bíi mú kankan bẹ́ẹ̀. So I actually appreciate everyone and then the coordinator as well. A dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ tí ń bá a ṣe fídíò yẹn tó ṣe ń tó wa àti pé àwọn wa náà tó ń jẹ́ kí kó máa tó wa létí even though tá a bá ti fẹ́ gbàgbé anytime mo ti ń tètè rán wa létí kétọ̀ tomorrow is Sunday or anything like that. A dúpẹ́ fún everybody àtàwọn tó hàn sí bí náà ni a dúpẹ́ fún everybody pé kọ́lọ́ ń jẹ́ kí irú nǹkan báyìí kó ṣe ìwúlò fún wa dé ṣá. So assalamu alaikum warahmatullahi wabarakatuh. Salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khairan Allah bá san yín ní sanada. So kí bàbá president kan tó wrap everything up so èmi máa tún sáré bring in àwọn nǹkan kan tó máa tún jẹ́ bí reminders then èmi ò wá parí ètò then àwọn máa wá round off everything. So I really appreciate gaskiya ẹ̀yin la máa appreciate you so then take time ara yín náà láti present. So this is just an initiative that came from some group of people where let us be doing this and kata lè recount lé lórí náà ni tá bá sọ pé àkànjọ bára wa wà tẹ́ bá rántí dáadáa tẹ́lẹ̀ the group will just be there. Sometimes one person will just post memes so everybody will just be commenting, everything will just be going so ẹni tó bá wù nísìnyí tí ò bá fẹ́ géèmì ló fẹ́ kú so tó bá tún sọ pé òtún ráyè wá we will still drop the recording. So dẹ̀ ní keys láti ṣe gbogbo àwọn tó ń bá wa ṣètò yẹn náà kọ́lọ́n kó tó máa bá wa fún wọn ní agbára. So lára nǹkan tí mo tún máa ń rán wa létí every time náà ni pé kí ni táwa náà bá ti lérò pé a fẹ́ benefit the floor is actually open. So ẹ̀kí wàá president nísìnyí wọn ò sí nínú committee kankan wọ́n dẹ̀ wá láti wá ṣe wá láǹfààní. So anybody náà tó bá rò pé okay me too I have one or two things bí ní brother Abdulqudus náà ni bí ní brother Taofik táwọn náà sọ̀rọ̀ náà ni tàbí pé àrò wà tá a rí pé we have something to present so the floor is open for each and every one of us. So kò sí pé àwọn kan náà ṣe àbáwọn kan náà ń darí rẹ̀ àbí àwọn náà ní rárá o gbogbo wa ni o àwọn kan rò pé okay àwọn kan gbọ́dọ̀ sacrifice àwọn nìyẹn ni wọ́n á máa gbẹnu gbogbo wa sọ̀rọ̀. So actually bó ṣe rí nìyẹn. And then lastly nǹkan tí mi tó fẹ́ sọ òun náà ni nípa ọ̀rọ̀ contributions wa. So asọ́nà ní last week ẹ dákun ọ̀rọ̀ contribution yẹn ó fẹ́ dà gẹ́gẹ́ bíi pé àwọn executive dóhùn àwọn náà ní bọ́ọ̀dì yẹn jù náà àwọn náà pé àwọn executive pa àwọn fẹ́ ru ẹrù everybody but ẹ má jẹ́ ká dáadáa àwọn executive náà ẹjọ́ so nǹkan gbogbo wa ní
and ló fi ìfà tó yẹ pé ẹ rí i pé everything tá a bá ṣe àwọn à ń fúnlé lábọ̀ àwọn à ń fúnlé ní report kódà tó di pa àṣẹ náà á ti rí i pé a tún fi pool nǹkan náà sí group everybody náà ló support rẹ̀ so nǹkan tó ń pè l'association yẹn nǹkan tí gbogbo wa come up with tá a sọ pé ẹ jẹ́ ká máa ṣe kò ní jẹ́ pé àwọn nǹkan ni wọ́n máa ṣe torí kì í ṣe family ẹnì kọ̀ọ̀kan wa kò dẹ̀ ṣe pé ilé wa kò dẹ̀ ṣe ọ́fíìsì wa nílé omi lè sọ kí nǹkan tó bá wù mí máa ṣe so I must do what everybody wants tí màá ṣe wá rí i pé gbogbo everybody wọ́n succumb to that at least mo gbọ́dọ̀ rí i pé bí 80% or 75% of people wọ́n succumb to that wọ́n support that particular motion before ká tó lè sọ pé I engage on it so ẹ jọ 1,000 yẹn náà ó máa go a very long way fún wa because we have a lot of projects ta ní níwájú náà alẹ́ ìta ń ṣe lọ́wọ́ currently nípa opening of our corporate accounts like registration as IT incorporated trustees and opening so that tá a bá ti fẹ́ send owó gan ẹ̀mí wa ó lè balẹ̀ the money will not be going to a personal account so we are on it already but our money has not been completed so lára nǹkan tá a aim náà ni pé a rò pé monthly contribution yẹn yóò ṣe dáadáa ju bá a ṣe lérò lọ so we have more than 200 people in the group but the contribution are just from maybe 11 or 12 maybe 9, 10, 11, 12 executives so hardly la fi réyàn kan from the general group so ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ jẹ́ kí a fi sẹ́mi then if we have anything to donate as well so àwọn náà máa rí nǹkan tá a máa fi ṣe ìyẹn is internal projects we also have external projects that we are working with gẹ́gẹ́ bí mo ṣe sọ ní initially náà ni pé we actually want to benefit the school and also our environment entirely so mo ní kékeré o we aim for it to become very big so àdẹ̀tí láwọn èèyàn kan tá a tún yàn sí pé káwọn náà tún máa bá wa lọ lè máa wọ àwọn project tá a lè ṣe so a lè execute àwọn project yìí náà without money so the money for logistics alone it is itself so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a fi sẹ́mi àti gbogbo àwọn tí fídíò yìí náà bá padà dọ́dọ̀ wọn táwọn náà bá padà wò so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a gbìyànjú láti ṣe contribution wa sí àkáǹtì treasurer wa báyìí náà so ká dẹ̀ send the receipt náà sí wọn so we actually appreciate everyone àti president wa so máa tún gbé máìkì lọ sọ́dọ̀ wọn padà kán bá wa round everything off so kí gbogbo wa ká lọ lè sùn so thanks everyone. Kúnjẹ́ látàrọ̀ bàbá ẹ̀ náà la kí àdẹ́mọ́sí nígbẹ́ náà ni ẹ ti sọ so èmi ó kàn fi àdúrà káfíkó náà ní ká má tún fi lásìkò aláre ọlọ́run náà lọ yóò fún wa ní okun àti àlàáfíà ló sì ṣàlékún bíbà sí kò ní dàbí so ohun tó ń kó wa lọ́wọ́ yìí so àgbálẹ̀ òkò owó ọláàánú rẹ̀ jù báyìí lọ kó tún bá kún kó bọ̀ kó kún wa jù báyìí lọ níta héèmù tó ga so àpé tó ń tún ní fún wa kọ́lọ́n yóò ju bá a ṣe tún ní lọ kó wa ràn wá lọ kó jí gbogbo àti ó bá máa ṣẹlẹ̀ kó jí gbogbo wa yí pátápátá kọ́lọ́n jí gbogbo wa ń bẹ kọ́lọ́n mọ́ ti yè bá gbogbo wa níṣe ó sì ràn wá lọ ó ṣàlékún àrísìkí kó ṣàlékún àlàáfíà ara lórí àdánà gbogbo tí ń jẹ́ àlámọ̀ rí wa kó kún wa lórí rẹ̀ àtẹ̀yìn náà kó àlékún àtàgbà kó jẹ́ ká lè ṣe ju bá a ṣe lérò lọ so ọlọ́run ó kún wa I think I'd like to stop there so ọlọ́run sọ wájú. Really appreciate everyone for joining. So next week, let's look out for next week. So next week again, Koran Kofemi Wale. So our social committee, which will be the last committee for the first batch, and social committee, I want number one in next week. So I better pẹ̀lú àwọn guidance and counseling. So when they call wa nípa self-awareness and personal discipline. So second week, I'll also do our finance department, if I'm not mistaken. Second week, say finance nine. Health department wọ́n sọ̀rọ̀ nípa hypertension is a silent killer. Then our third week we went to finance wọ́n kọ́ wa nípa financial literacy and discipline abi if I'm not mistaken. Then this is our fourth week so àwa sọ́dọ̀ àwọn education wọ́n wá kọ́ wa nípa àgbẹ̀ that is home farming so from farming from backyard to the markets. So next week a máa lọ sọ́dọ̀ àwọn social. So I want to work on nípa I think is it coming togetherness everything. So as I'm already topic and the flyer, we see it very soon. So I think I to encourage others that are not currently here so that can join can Sanfani. So really appreciate everyone on call.
and I wish us a good night. Kọ́lọ̀ kó jí wa dáadáa o. That one. Good night.